ká má gbàgbé àṣà wa, ká má gbàgbé àṣà wa, àṣà ọmọ Yorùbá ó yẹ kó mọ̀ tiẹ̀ tí o, ká má gbàgbé àṣà wa. Mo kí gbogbo ara lé lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà àkúdédé ìwòyí. Orúkọ tèmi ni Adésínà Olúwafẹ́mi. Mo jẹ́ ẹnìkan tó nífẹ̀ẹ́ sí èdè Yorùbá, ní pàtàkì jùlọ òwe. Mo sì máa ń fẹ́ kí àwọn èèyàn mọ ìtumọ̀ rẹ̀ ní èdè Ìgbò, èyí jẹ́ nǹkan tí mo fẹ́ràn jù. Bákan náà, mo fẹ́ràn àṣà àti ìṣe Yorùbá. Eléyìí ló sún mi dé àpẹẹrẹ tí mo wà lónìí yìí láti kọ́ wa nípa bí a ṣe ń kíni, bí a ṣe ń dáhùn ní èdè Yorùbá. Yorùbá bọ̀ wọ́n ní pé ẹni tí ò kíni kú ilé yóò pàdánù ẹ̀ káàbọ̀. Ìkíni ó ṣe pàtàkì nínú èdè Yorùbá. Wọ́n ní pé kú iṣẹ́ ni mú kí orí oníṣẹ́ ó yá, kú iṣẹ́ ni mú kí orí oníṣẹ́ ó yá. Ìyẹn ni pé téèyàn bá ń ṣe tó ń gbìyànjú tó ń làkàkà tí ìwà rẹ̀ lè kí orí rẹ̀ ò ní yá. Ṣùgbọ́n téèyàn bá kí, téèyàn fún ní ìwúrí, inú rẹ̀ ó dùn, yóò tẹpá mọ́ṣẹ́. Nínú òwe wa tó sọ wípé aláǹgbá tó bẹ́ lórí ìrókò tó balẹ̀ ó mirí ẹ̀ ó ní béèyàn òyìn mí òun ò yinra mi. Torí pé ìmórí ẹni wú àti ìkíni ó ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀. Yorùbá fi gbèdéke ńlá lé orí ìkíni. Yorùbá máa kíni ní oríṣiríṣi ọ̀nà. Tó bá ṣe kí àárọ̀ bá ní, ó ní bí a ṣe ń kíni. Tó bá ṣe ọ̀sán ní, ó ní bí a ṣe ń kíni. Báwo wá ṣe kí alẹ́ tó wá ní náà pẹ̀lú, ìbá ṣe òru gànjọ́, ó ní bí a ṣe ń kíni. Fún àpẹẹrẹ, tí ilẹ̀ bá mọ́ láàárọ̀ wọ́n á ní ẹ káàárọ̀. Tó bá di bí ọwọ́ ọ̀sán wọ́n á ní ẹ káàsán. Wọ́n tún lè padà nígbà míì, wọ́n lè mọ́ ní pé ẹ káàárọ̀, wọ́n lè ní ẹ kú ojúmọ́, a kú òye là. Ọ̀sán gbà mí wọ́n lè ní a kú òrò yìí o. Wọ́n sì tọwọ́ alẹ́ wọ́n á ní ẹ káalẹ́ o, a kú àtàárọ̀, a kú bí ó ṣe dáa tá a ti ń bá kiri. Àwọn nǹkan wọ̀nyí a máa jẹ́ bí ìwúrí fún ẹni tó ti ń ṣiṣẹ́ tí ò tí ẹni kí, tàbí àwọn àmì ọmọlúwàbí ilẹ̀ Yorùbá. Lẹ́yìn ìkíni fún ọjọ́, a ní ìkíni fún iṣẹ́ tá ń ṣe. Tí èèyàn bá ń dirun lọ́wọ́, wọ́n á kí ẹni tó ń ṣe tó jẹ́ onídìrí náà, wọ́n sọ fún un pé ojú gbòòrò òun náà dá wọn lóhùn, a ní òyà àyà. Ẹ̀rí bí màá mo kàn sọ láàkọ́kọ́ mu ní pé ẹni tí ò kíni kú ilé ó pàdánù ẹ káàbọ̀. Bí a ṣe ń kíni la ní ìdáhùn sí rẹ̀ náà pẹ̀lú. Tàbá ní pé ẹ káàárọ̀ o, ẹni tí à ń kí yóò dá yóò ní o, tàbí kó ní ẹ ṣeun o, ẹ káàárọ̀ o. Ẹni tá a kí pé ẹ káàsán pẹ̀lú, ó lè dáhùn kó ní pé ẹ káàsán o, a kú ojú ọjọ́ o, tàbí kó ní ẹ káàsán. Ìdáhùn wà gbogbo kíni. Torí pé a rí bí àmì ọmọlúwàbí àti àmì tí a fi ń mú kí iṣẹ́ kó yá ní ilẹ̀ káàrọ̀ òjíire. Yorùbá fẹ́ràn ìkíni lọ́pọ̀lọpọ̀. A sì máa jẹ́ àmúyẹ ọmọlúwàbí, ẹni tí ó ní ìwà rere, ẹni tó gbẹ̀kọ́ nílé. A ní bí a ṣe ń kíni ní àárọ̀, ní ọ̀sán àti ní alẹ́. Tí a bá kíni ní àárọ̀, fún àpẹẹrẹ, a ó ní ẹ káàárọ̀ o. Ní ọ̀sán a ó ní ẹ káàsán, ní àṣálẹ́ a ó ní ẹ káalẹ́ o. Tàbí tí ilẹ̀ ń ṣú lọ díẹ̀ a ó ní ẹ kú ìrọ̀lẹ́. Àwọn eléyìí jẹ́ gbòógì nínú kíkíni wa. Gbogbo àwọn ìkíni yìí ló sì ní ìdáhùn. Fún àpẹẹrẹ, tàbá kíni ní àárọ̀ pé ẹ káàárọ̀, ẹni tí à ń kí ó lè dáhùn pẹ̀lú ọ̀rọ̀ kan náà, ó ní pé ẹ káàárọ̀ o. Ẹni tí a kí ní ọ̀sán pé ẹ káàsán, ó lè dáhùn ó ní pé ẹ káàsán o. Bẹ́ẹ̀ náà ni fún àṣálẹ́, ó lè ní ẹ káalẹ́ o. Nígbà mìíràn ẹ̀wẹ̀, a lè dáhùn pẹ̀lú ìdáhùn tí kìí ṣe ọ̀kan náà pẹ̀lú ìkíni tí a fi kíni. Fún àpẹẹrẹ, wọ́n ní ẹ káàárọ̀ o, ẹ lè ní o. Ẹni tí à ń kí ní ọ̀sán pé ẹ káàsán, ó lè ní o, tàbí kó ní ẹ ṣeun o. Báwo náà ló ṣe wà fún àṣálẹ́ pẹ̀lú. A ní àwọn ìkíni mìíràn tí ò ń ṣe fún
ìgbà kan gbòógì bóyá àárọ̀ ọ̀sán tàbí alẹ́. Àpẹẹrẹ ni ẹ ǹlẹ́ ń bẹ̀ wọ́n o. Àpẹẹrẹ mìíràn ni a kú ojú ọjọ́ yìí o. Ìgbàkígbà ni wọ́n lè kí ni bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá. Ìkíni ó jẹ́ ohun pàtàkì tí a ò gbọdọ̀ fojú rọ́ sẹ́yìn, ọ̀fọwọ́ rọ́ sẹ́yìn, àti fojú fò dá. Yorùbá sọ wọ́n bọ̀ ọ̀nà ọgbọ́n wọn. Wọ́n ní ẹni tó kọ̀ tí ò kí ni kú ilé yóò pàdánù ẹ̀ káàbọ̀. Wọ́n sì ní pé kú iṣẹ́ ni mo rí oníṣẹ́ yá. Àmúrọ̀ wá ẹ̀yin ènìyàn mi àti ẹ̀yin tẹ́ ń kọ́ ẹ̀kọ́ èdè Yorùbá pé ẹ máa kí ni, àǹfààní wà nínú ìkíni. Títí ìgbà mìíràn látọ̀ máa pàdé. Orúkọ tèmi ni Adésínà Olúwafẹ́mi.